Sunday Igboho fọnmú o bí afurasí Fúlàní ṣe sá àgbẹ̀ mẹ́ta pa nílùú rẹ̀ fi ewé ìkìlọ̀ mọ́ ìjọba létí. Ajìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira Yorùbá Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ti kéde pé àwọn Fúlàní darandaran pa èèyàn mẹ́ta nílùú òun o Ìgbòho lọ́jọ́ àìkú ọ̀sẹ̀ yìí. Ọjọ́ Ajé ni Ìgbòho ké gbàǹjarè sí ìjọba àpapọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àlàyé pé sùúrù àwọn èèyàn òun ti fẹ́ dópin báyìí o. Nínú àtẹ̀jáde tó fi síta ní Ìgbòho ti sọ pé àgbẹ̀ ni àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa náà o. Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ gan-an? Ìgbòho ní Adérójúmú Káyìlá, Ọláwúwo Sàká àti Ọ̀jẹ́níyì Ọ̀jẹ́báyọ̀ pàdé ikú òjijì lọ́wọ́ àwọn darandaran tó sá wọn pa nítorí wọ́n kọ̀ láti jẹ́ káwọn Fúlàní náà fi ẹran jẹ oko wọn ni o. Gẹ́gẹ́ bí àlàyé Sunday Igboho, kò sí ẹ̀ṣẹ̀ kankan tí àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa yìí ṣẹ̀ ju pé wọ́n kọ̀ láti jẹ́ kí àwọn Fúlàní fi màálùú jẹ oko wọn lọ. Nígbà tí wọn kò gbà àwọn darandaran láàyè láti ba iṣẹ́ òògùn òòjọ́ wọn jẹ́ ni wọ́n sá wọn pa o. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn sáré gbé wọn lọ sílé ìwòsàn, wọ́n padà dágbére fáyé látàrí ohun tó ṣẹlẹ̀ sí wọn látọwọ́ àwọn Fúlàní. Nínú àlàyé Sunday Igboho lórí ìkọlù náà, apá kan àtẹ̀jáde rẹ̀ kà á pé lọ́jọ́ àìkú wọ́n pa èèyàn mẹ́ta tí kò ṣe wọ́n lẹ́sẹ̀ kankan nílùú mi. Ohun tí mò ń torí ẹ̀ kìlọ̀ fún ìjọba láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn gan rèé o, kò tí ì sí àyípadà kankan o. Káwọn èèyàn máa kojú ìkọlù, káwọn tó ń kọlù wọ́n sì máa rìn kiri lómìnira ara wọn kò bójúmu o. Ìjọba àtàwọn tó rọ̀ ká gbọ́dọ̀ fi kún iṣẹ́ wọn láti rí i pé àwọn dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn lókè ògùn. Ààbò bẹ́ẹ̀ ti mẹ́hẹ̀. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin kó tó di pé àwọn olùgbé agbègbè náà yóò fi òfin sí ọwọ́ ara wọn tí wọ́n yóò sì máa dáàbò bo ara wọn o. Sunday Igboho tẹ̀síwájú pé ọ̀pọ̀ ìgbà lòun ti ń pariwo lórí iṣẹ́ ibi àwọn Fúlàní darandaran yìí, àwọn agbébọn àtàwọn jàǹdùkú tó ń wọ igbó ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa tí wọ́n sì ti wà lápá kan Kwara àti Kogi báyìí o. Ó ti di dandan báyìí fún ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí ààrẹ Bọ́lá Tinubu láti ran ikọ̀ aláàbò jáde o tí yóò kojú àwọn ọ̀daràn yìí. Sùúrù àwọn tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa ti dí òpin báyìí, wọ́n sì ti wà nípò ìpayín keke. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin kó tó di pé àwọn olùgbé agbègbè náà yóò fi òfin sọ́wọ́ ara wọn o tí wọn yóò sì máa dáàbò bo ara wọn. Kí ló ti wáyé sẹ́yìn láàrin Sunday Igboho àtàwọn Fúlàní darandaran? Tẹ́ ò bá gbàgbé, Sunday Igboho àti àwọn Fúlàní ti fi ìgbà kan gbé iná wojú ara wọn lágbègbè Òkè Ògùn. Ajìjàǹgbara náà ó lé wọn kàbàkàbà látàrí ìfẹ́ranjẹko àti ẹ̀sùn bíbá obìnrin olóbìnrin lò pọ̀ títí kan pípa àwọn àgbẹ̀ sóko lọ́sàn-án gangan. Èyí náà sì pẹ̀lú ara ìdí tí Ìgbòho fi ń pè fún Yorùbá Nation níbi tí Fúlàní kò ní í sí. Ẹnu ọ̀rọ̀ náà ló wà tó fi di pé wọ́n dá ọ̀rọ̀ sí i lọ́rùn tó kúrò lórílẹ̀‐èdè yìí tí ìjọba sì fi orúkọ rẹ̀ sí ìwé àwọn tí wọ́n wá fún ẹ̀sùn ìwà ọ̀daràn. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí o. Ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.